ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó tó lákàwé ò káfíyèsí o ọba. Alágbára ńlá ni bàbá mi àtúnfọ́rọ́ ti bí òkè, Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi iṣẹ́ rẹ̀ hàn, ọjọ́ dé ọjọ́ ń fọhùn àti òru dé òru ń fi ìmọ̀ hàn. Ó ní kò sí ibì kan tàbí èdè kan níbi tí a kò gbọ́rọ̀ wọn. Ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn tí dòpin ayé. Agbọ́lọ́run ga fún ọ̀fẹ́ tó fún wa lónìí fún àgbékalẹ̀ ètò yìí torí àkọ́tún ni níkànnì kan náà lẹ́ẹ̀tì máa wò wá ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ètò yìí ó pín sí abala méjì. Abala àkọ́kọ́ ni ìyìn pọ́nbélé nínú orin sí Ọlọ́run alààyè, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí látẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè lórí ìyìn. A rí tí a bá wo Ọlọ́run lórí ayé wa, a rí pé orí rẹ̀ kò ní òdiwọ̀n, àti jẹ àti mu àti ná àti lò àti sìn àti jí, àwọn ìrìn àjò tá à ń rìn lọ. Ọ̀pọ̀lọpọ̀ lágbà mo fẹ́ ṣe gbá mo fẹ́ ṣàwo, kò ní ronú pé ṣóun gan lè dàgbà náà. Ṣùgbọ́n ó rọ̀ fún Ọlọ́run ló fi wà láti gbà yí wá, tó yẹ pé ohunkóhun tá a bá fẹ́ ṣe à á ṣe nírọ̀rùn. A gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run torí pé òun nìkan ni ọpẹ́ tọ́ sí. Ní abala àkọ́kọ́ tí ń ṣe ìyìn pọ́nbélé, a máa kọjá lọ sókè lọ́hùn. Ṣùgbọ́n kó tó di ìgbà náà, orúkọ tèmi ni David Adúlẹ́wà. Ọlọ́run mi èmi yàn ọ́, Ọlọ́run mi èmi yàn ọ́, Ọlọ́run mi èmi yàn sẹ́ alágbára fún àánú rẹ̀ lórí iṣẹ́ mi, fún ìfẹ́ rẹ̀ ó bà mí lórí mi. Olúwa ó ṣé o, alágbára ó ṣé. Olúwa ó ṣé o, alágbára ó ṣé o. Olúwa ó ṣé o, alágbára ó má ṣe o. Ó ṣé o, bàbá tó dá mi sí. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí láti fi mú. Ọ̀pọ̀ ìjì ló jà, ìjì ayé ò gbé mi lọ o. Mo wà nínú ilé ò lé mi, mo dúpẹ́. Mo wà lójú ọ̀nà mi ò wà lágbára. Olúwa ó ṣé o, alágbára ó ṣé. Olúwa ó ṣé o, alágbára ó ṣé o. Atóbi lọ́ba mo mà yìn ọ́ lógo. Ó ṣé o, bàbá tó dá mi sí. Ẹ ṣé, ayé ọpẹ́ yọ. Ẹ ṣé torí pé ayé ọpẹ́ yọ. Ẹ ṣé ayé ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòlíì yọ. Ayé ọpẹ́ padà yọ. Gbogbo alẹ́ tá a sùn tá a jí ayé ọpẹ́ kọ́ ni. Gbogbo ìgbà tá a bá sùn lálẹ́ tá
ò rántí láti gbàdúrà, ẹ ò gbà kí léwó pa wá láti ojú oorun wá sáyé. Àìmọye ìgbà tá a máa jí tá a máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fàyè gba Sátánì láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Ayé ọpẹ́ padà yọ. Láti ilẹ̀ ló ti mú wa, ó mú wa jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó fàyè gbà wá láàrin àwọn ọmọ aládé ìlú wa. Àwa sọ̀rọ̀ níbi gíga. Mo kí ọ torí pé ayé ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòlíì yọ, ayé ọpẹ́ padà yọ. Mélòó lè bú àwọn èèyàn lára wa tó pọ̀n dànù pẹ̀lú ẹ̀rí? Mélòó ni àwa tó ti rò pé ohun rere ò lè tinú wa jáde, tó fírùgbìn ohun rere sínú wa tó tún jẹyọ? Mo kí ọ torí pé ayé ọpẹ́ yọ o. After all we've been through, ayé ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí ráṣọ wọ̀ ni ó. Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ wo ìwòwò wọn. Ìgbà kan rí ó pẹ̀lú àwọn tó ń gbé kiri láti máa tọrọ owó lójú títì. Ẹ ṣé olóore torí pé ayé ọpẹ́ padà yọ. Ayé ọpẹ́ yọ. Ó ṣé olóore, ó ṣé olóore, ohun tó jù mí ò ṣe mí, ohun tó ṣe mí ò jù mí. Ó ṣé olóore, ẹni bá more kó sọ bẹ́ẹ̀ o. Ó ṣé olóore, ayérayé mo dúpẹ́ o. Ohun tó jù mí ò ṣe mí, ohun tó jù mí ò ṣe mí, ohun tó ṣe mí ò jù mí, ohun tó ṣe mí ò jù mí. Bàbá o, ó ṣé nani ọmọ ṣẹ́gìtà nani ọ̀pọ̀ igi. Adébísí àlùkò mo nani orúkọ rẹ̀ ọba ire. Ọlọ́run táàrí tó ń ṣiṣẹ́ rírí. Jìgbìnì bí àtẹ ẹlẹ́kẹ̀, Ọlọ́run tó ń gbé nípa ẹ̀kọ́ ọ̀run, ọba àwọn ọba. Sọ pé ọba àwọn ọba. Ọba àwọn ọba. Ẹ sọ̀rọ̀ náà. Ọba àwọn ọba. Wọ́n ṣàbẹ̀yìn kẹ́ tó wá bíbá yìí. Ọba àwọn ọba. Ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Ọba àwọn ọba. Mọ́mí ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Ọba àwọn ọba. Àwọn akọrin ti ń bínú sí mi. Ọba àwọn ọba. Ẹ sọ̀rọ̀ sókè. Ọba àwọn ọba. Ẹ sọ pé ọba àwọn ọba o. Ọba àwọn ọba. Ẹ bá mi sọ pé ọba àwọn ọba o. Ọba àwọn ọba. Bí ọwọ́ yẹn sókè dáadáa. Ẹ má ṣe olóore. Ó ṣe olóore. Ohun tó jù mí ò ṣe mí, ohun tó ṣe mí ò jù mí. Ó ṣe olóore, ẹni bá lè sọ bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀. Ó ṣe olóore, ayérayé mo dúpẹ́ o. Ohun tó jù mí ò ṣe mí o, ohun tó jù mí ò ṣe mí, ohun tó ṣe mí ò jù mí. Ẹ má ṣe ẹ káàbọ̀ padà níbi tí a ti lọ́dọ̀ kan pẹ́ wá pọ̀ sí Ọlọ́run nínú orin yìí. Ẹ̀rí a lérò pé ẹ ti gbádùn Ọlọ́run nínú orin yìí bí a ṣe lọ yin Ọlọ́run pẹ̀lú àwọn olórin ẹ̀mí wa ní onírúurú ọ̀nà. Abala kejì tó kàn báyìí ni ọ̀rọ̀ ìṣítí, níbi tí a ti lọ gbọ́ ọ̀rọ̀ ìṣítí nípa ohun tí ìyìn jẹ́. Mo kí wa ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kí ọ káàbọ̀ sí àkókò tá à ń pè ní wákàtí ìyìn. Kí là ń pè ní ìyìn? Ìyìn jẹ́ oúnjẹ tí àti onígbàgbọ́ àti mùsùlùmí gbọ́dọ̀ fi máa bọ́ Ọlọ́run ní gbogbo ìgbà.
o gbọ́ ni tá bá ń kọrin à ní ọpẹ́ ló ń jẹ Ọlọ́run kì í jẹ̀bà kì í jẹ kọ́kọ́rẹ́ ọpẹ́ ló ń jẹ gẹ́gẹ́ bí mùsùlùmí tòótọ́ òun láti ní ẹ̀mí tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ìgbà gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo o gbọ́dọ̀ ní ọkàn tó ń fi ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà tó o bá ń dúpẹ́ fún Ọlọ́run tó ń yìn lógo ò ń sọ wípé Olúwa lákọ̀ọ́kọ́ mi ò kì í ṣe abáramóore jẹ́ lẹ́lẹ́kejì alààyè ọkàn sì ni mí lẹ́lẹ́kẹta mo mọ rírì oore rẹ ìyìn jẹ́ ohun tó máa ń ṣàánú fún yàn ìyìn jẹ́ ohun tó máa ń ṣílẹ̀kùn oore fún yàn ìyìn jẹ́ ohun tó máa ń gbà yàn là tá a bá wá ní àkókò àbí wákàtí ìyìn àbí àkókò ìyìn à ń sọ ní pé àsìkò wo ló dára láti yin Ọlọ́run tó o bá délé ìjọsìn mọ́ṣáláṣí wàá rí pé wọ́n ń kírun dàjí wọ́n ń kí láìlà wọ́n ń kí lálàsárì wọ́n ń kí mọ́ngírì pẹ̀lú ẹ̀ wọ́n ń kí ìṣáì bákan náà lè jọsìn ọmọ Ọlọ́run náà tó o bá débẹ̀ wàá rí pé ọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ òru ló máa ń wáyé ọ̀pọ̀lọpọ̀ àdúrà lọ́jọ́ ìsinmi ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ Sunday ọ̀pọ̀lọpọ̀ àárín ọ̀sẹ̀ ṣùgbọ́n ṣégbà tó yẹ ká máa yin Ọlọ́run nìyẹn tá à ń pè ní àkókò ìyìn ni ó jù bẹ́ẹ̀ lọ́mọ Ọlọ́run gbogbo ìṣẹ́jú gbogbo wákàtí gbogbo àsìkò lèmi àti wọ́n máa yin Ọlọ́run torí wípé bí èmi àti wọ́n ṣe ń jẹ ẹ̀bà tá à ń jẹ àmàlà tá à ń jẹ oúnjẹ àárọ̀ tá à ń jẹ tọ̀sán àtàlẹ́ bẹ́ẹ̀ nìyí náà jẹ́ oúnjẹ Ọlọ́run torí ẹ̀ mo fẹ́ pè é sákìyèsí pé ìyìn ṣe pàtàkì nínú ayé ọmọ Ọlọ́run pàápàá ayé ọmọ ẹ̀dá adarí oorun ẹni tá a dá gẹ́gẹ́ bí ènìyàn ní ìrí àti àwòrán Ọlọ́run ó gbọ́dọ̀ mọ rírì orísun ẹ̀ iṣẹ́ wo ni ìyìn wá ń ṣe àkọ́kọ́ gbogbo ìṣẹ́jú gbogbo wákàtí gbogbo àsìkò tèmi àti wọ́n bá yin Ọlọ́run à ń sọ fún Ọlọ́run pé Olúwa a máa dúpẹ́ mà ní à ń sọ pé Olúwa a máa mú oore mà ní à ń sọ pé Ọlọ́run ó máa ṣe olórí ayé wa mà ní nígbà tá a bá wá ń sọ eléyìí Yorùbá sọ̀rọ̀ ó sọ wípé yínníyínní ká tún lè ṣe èmí ìyẹn ni wípé ńgbà tí wọ́n bá yìn lógo tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ òun ní pé wàá máa rí ọ̀pọ̀lọpọ̀ oore gbà wàá máa rí ọ̀pọ̀lọpọ̀ àánú gbà Ọlọ́run máa ṣe ọ̀pọ̀ sí fèmí àtiwọ́ gbọ́ mi ní àárọ̀ yìí tàbí ọ̀sán yìí tàbí àṣálẹ́ yìí àsìkò yóò kó já sí mọ̀ wípé Ọlọ́run nínú dídùn sí ìyìn èmi àti ìwọ oúnjẹ rẹ̀ ni nígbà tó bá ń fún níyẹn lóòrèkóòrè à ń fún bàbá yẹn lóúnjẹ àárọ̀ à ń fún lóúnjẹ ọ̀sán à ń fún ní tìyálẹ̀ta à ń fún tàṣálẹ́ à ń fún tàgọ̀jọ́ òru pàápàá tàyí là ń fún jẹ lórúkọ Jésù Ọlọ́run á gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà èmi àti ìwọ á dẹ̀ gba ìyìn wa á gba ìbọpẹ́ wa jẹ́ kí n jẹ́ kó yé ẹ tá a bá ń sọ pé àkókò òyìn àkókò tó ń gbàgbé ìṣòro ayé ẹni àkókò tó ò ronú owó tó ò ronú ọmọ tó ò ronú ọkọ tó ò ronú ìyàwó ni àkókò tó wò ó pé o fẹ́ tẹ́ Ẹlẹ́dàá lọ́rùn ni torí ẹ̀ mo fẹ́ kó mọ̀ wípé gbogbo ìgbà tó bá yin Ọlọ́run ọmọ Ọlọ́run agbára ló ń fúnra ẹ̀ gbà fúnra ẹ̀ agbára ló ń pèsè kalẹ̀ òun sọ pé Olúwa tọ́jú mi Olúwa ṣe èsì fún mi Olúwa ràn mí lọ́wọ́ gbọ́ mi ta ni wọ́n rí tó bomi sẹ́nu tó ń jà rí ta ló rí tó bomi sẹ́nu tó ń jiyàn rí ta ló rí tó bomi sẹ́nu tó ń pariwo rí nígbà tó o bá yin Ọlọ́run ohun tó ń sọ fọ́lọ́run ní pé Olúwa mi ò ní rònú mi ò ní ìṣòro mi ò ní ìpèníjà ohun gbogbo tó lè jẹ́ mo ti fi fún ìyìn rẹ ohun gbogbo tó lè máa ṣẹlẹ̀ sí mi mo ti fi fún ògo rẹ nígbà tí wò ṣàwáwí kankan nígbà tó rojọ́ kankan nígbà tí wọ́n kọ́ yìn lógo tí wọ́n ń gbórúkọ ẹ̀ga tó ń fi yìn fún bóyá mùsùlùmí ni ọ́ oṣù ojí o rọmi sínú àgé ẹ o mú tẹ̀síbà o wá ń ṣe alihamudulilayi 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 o wá ń ṣe òdúpẹ́ o ń fi yìn fún Ọlọ́run ni tàbí kìrìsìtẹ́nì ni wọ́n o jínú olórí ojú oorun ẹ o gbé ohùn sókè o ní mo mọ̀ọ́re Olúwa èmi mọ̀ọ́re mo mọ̀ọ́re Olúwa èmi mọ̀ọ́re
ọwọ́ mi lókè mo fi gbé ọ̀gá mo mórè o ìjó rèé lẹ́sẹ̀ mi mo fi gbé ọ̀gá mo mórè ó wá ń sọ wípé mo mórè Jésù ṣe mo mórè Jésù ṣe mo mórè Jésù ṣe láyé mi ò mo mórè. Nígbà tó bá ń lo àgbólóhùn yìí àti onírúurú ọ̀nà mìíràn láti fi ìyìn fún Ọlọ́run, ó ń sọ pé Olúwa ní wákàtí tí mo ń yìn ọ́ yìí, ní àkókò tí mo ń yìn ọ́ yìí, mi ò mà ní ìṣòro, mi ò mà ní ìpèníjà, mi ò mà ní wàhálà, mi ò mà ní àléébù, mi ò mà ní ìjákulẹ̀ tàbí ìṣubú, torí pé ìwọ nìkan lèmi ó máa yìn, ìwọ nìkan lèmi ó máa gbéga, ìwọ nìkan ló máa dórísun mi. Nígbà tó bá ń ṣe léyìí, ó ń sọ fọ́lọ́run pé Olúwa, wákàtí ìyìn mi kìí ṣe wákàtí ìbànújẹ́, wákàtí ìyìn mi kìí ṣe tẹkún, wákàtí ìyìn mi kìí ṣe ti ìbànújẹ́. Jẹ́ kí n fìbí kan ní Bíbélì, Psalm 103 láti orí ìkíní. Ó ní fi ìyìn fún Olúwa ìwọ ọkàn mi àti ohun gbogbo tó wà nù mí. Ìyẹn já sí wípé ẹni tó máa yin Olúwa, kíndìnrín ẹ̀ á wà láàyè, ọkàn ẹ̀ á wà láàyè, ẹ̀dọ̀kínú ẹ̀ á wà láàyè, ẹ̀dọ̀fóró inú ẹ̀ á wà láàyè, gbogbo oríkèéríkèé inú ẹ̀ á wà láàyè. Òkú ò lè yin Ọlọ́run. Ó ní fi ìyìn fún Olúwa ìwọ ọkàn mi àti ohun gbogbo tó wà nù mí. Ó mẹ́pà àwọn kan létí wọn ò fi gbọ́ràn, àwọn kan lójú wọn ò fi ríran, àwọn kan lẹ́nu ọmọ Ọlọ́run wọn ò lè fi sọ̀rọ̀. A fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. Mo fẹ́ kó mọ̀ wípé ní gbogbo ìgbà tó bá yin Ọlọ́run lógo, arákùnrin àti arábìnrin, ó ń ṣílẹ̀kùn àánú sílẹ̀ fúnra ẹni. Níṣẹ́ ló ń gbé ẹrù àjàgà tó ń ṣe ti bìlísì àti wàhálà, níṣẹ́ ló ń gbé kúrò lọ́rùn ẹ̀. Ohun tó ń gbé wọ̀ ní ẹrù àánú, ẹrù ojú rere. Torí ẹ̀ mo pè ọ́ níjà lábẹ́ àkóso Àkókò Ìyìn yìí. Ṣe ìyìn lọ́rẹ̀ ara ẹ̀, ṣe ìyìn ló ń jẹ, ṣe ìyìn ní omi tó ń mu, ṣe ìyìn ní aṣọ òbóra ẹ̀, ṣe ìyìn ní àánú tó máa fi sùn máa jí. Mo fẹ́ kó mọ̀ wípé bó ṣe ń ṣe léyìí, Ọlọ́run tó ní ayé àti ọ̀run, tó dá ọkùnrin àti obìnrin, tó dá gbogbo tó wà nù rẹ̀, tó dá gbogbo ẹ̀sìn, tó dá gbogbo ènìyàn, á gbàdúrà rẹ̀. Gbọ́ mi, wọ́n lẹ́nìkan ò lówó, wọ́n lẹ́nìkan ò rọ́mọ bí, wọ́n níyà ń jẹ nìkan, wọ́n tiẹ̀ lẹ́nìkan dákú tàbọ̀ ló kú lójijì. Ìwọ òde yìn bàbá yẹn lógo, ìwọ yìí kó ohun tó máa ṣe nù yìn. Jẹ́ ń fún ẹni ẹsẹ̀ kan ní Bíbélì, Psalm 18 verse 3. Ó ní èmi yóò ké pe Olúwa, ẹni tí ó yẹ láti yìn. Nígbà tí èmi bá yìn, á gbà mí lọ́wọ́ gbogbo ogun ayé mi, á ṣẹ́gun àwọn ọ̀tá mi fún mi. Ìyẹn ni pé àkókò ìyìn, àkókò ìṣẹ́gun ni, àkókò ìyìn, àkókò ìbùkún ni. Jẹ́ tó fún ọ ní ìkọ̀kọ̀ sínú Bíbélì. Arákùnrin kan porúkọ ẹ̀ ní Pọ́ọ̀lù nínú Ìṣe Àpọ́stólì orí 16 ẹsẹ̀ 14. A ti ọ̀gbẹ́ni ìmọ́nú túbú, a gbé ìgbèkùn sí lọ́wọ́ tá ń pè ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, a dè lọ́wọ́, a dè lẹ́sẹ̀, a fi síbi tó jìnnà nínú túbú tí ó lè rí ayé bọ́ síta rárá tọ́. Ṣùgbọ́n a kọ́ wípé ọ̀gbẹ́ni tó ń pè ní Pọ́ọ̀lù yìí, òun àti kejì rẹ̀ lẹ́wọ̀n bíi tirẹ̀ tá ń pè ní Silas, a ní wọ́n gbé orin ọpẹ́ sí Ọlọ́run, wọ́n gbé orin yìn sí Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé e ga. Àwa kọ́ wípé lọ́gán lójijì ìmìtìtì sọ̀kalẹ̀, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọn jádànù, tẹsẹ̀ wọn jádànù, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ túbú jádànù. Èèyàn méjì ló yin Ọlọ́run lógo táwọn kan fetí sí tó ń gbọ́ o, ṣùgbọ́n gbogbo àwọn tó wà ní túbú lásìkò yẹn ló gba ìtúsílẹ̀, tó gba òmìnira. Gbọ́ mi, ipò tán wà yẹn ipò ẹlẹgẹ́ ni, ipò tán wà yẹn ipò ńlá ni, ipò tí ò sí ìrètí fún yàn, ipò tí ò sí àánú fún yàn, ipò ìpọ́njú, ipò ìṣòro, ipò ìbànújẹ́ ni wọ́n wà yẹn. Ṣùgbọ́n wọn wo tó ń là kọjá, wọ́n la ohùn wọn láti yin Ọlọ́run lógo. Àkókò yin ọmọ Ọlọ́run sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ó lè má rọrùn, ó lè má rọrùn,
ó lè jẹ́ pé àkókò tó jẹ́ pé nǹkan ò tiẹ̀ rọgbọ ni ṣùgbọ́n gbọ́ mi nígbà tí wọ́n bá yin Ọlọ́run ní àkókò yìí, nígbà tó bá bùkún fún ní àkókò yìí, nígbà tó ń gbéga ní àkókò yìí, torí pé àkókò yìí ò wọ̀, torí pé àkókò yìí ò dùn, torí pé kò rọjú, Ọlọ́run tó mọ ohun gbogbo, tó mọ ohun tó máa ṣe ọmọ Ọlọ́run á kọjú sèmi àtiwọ́, á ṣe wá lóore. Èèyàn kan sùn òjí, ó lóun ò rí jẹ òun ò rí mu, mo sọ fún ẹ lọ yin Ọlọ́run lógo, lọ yin lógo. Mùsùlùmí ni ẹni, onígbàgbọ́ ni ẹni, tàbí ò tiẹ̀ gbàgbọ́ rárá, jẹ́ kí ìyìn pẹ̀lú oúnjẹ. Olúwa ní a dá ohun gbogbo fún ìyìn àti ògo òun ni láti lè bu ọlá fóun. Ìwé ìfihàn orí 4 ẹsẹ̀ 11, òun ló ní gbogbo ọpẹ́ àti ọlá. Àwọn mùsùlùmí náà sọ bẹ́ẹ̀, wọ́n ní wípé ìdìnnà rank alimisakimo, wọ́n ní Ọlọ́run kan ní ọba fi ní mọ̀nà. Ìwọ yin Ọlọ́run lógo, á fi ẹ́ mọ̀nà. Ìwọ gbéga, á fi ẹ́ mọ̀nà. Ìwọ mọ rírì oore rẹ̀, á fi ẹ́ mọ̀nà. Mo sọ fún ọ láàárọ̀ yìí tàbí lọ́sàn-án yìí tàbí láṣálẹ́ yìí, pàápàá lọ́gọ̀jọ́ olówó wa, mo fẹ́ kó o mọ̀ wípé inú ìyẹn ni ìyanu ẹ wà. Lórúkọ Ọlọ́run alààyè, láṣẹ ti Jésù Kristi, bó ṣe yin Ọlọ́run lógo ní gbogbo àkókò, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, àánú á fọhùn fún ẹ o, wàá rí ìyanu Ọlọ́run. Mo fẹ́ kó o mọ̀ wípé arákùnrin kan wà ní Bíbélì nínú ìwé Lúùkù orí 1, aporúkọ ẹ̀ ní òun ni ọkọ Elizabeth, Zakaria ló ń jẹ́. Ọkùnrin yìí ó mà ti dàgbà gan, ó mà ti darúgbó gan, òun àti ìyàwó ẹ̀ gbọ́ pákó gbọ́kó, ṣùgbọ́n àsìkò tó fún ọkùnrin yìí láti yin Ọlọ́run ní wákàtí àti àkókò ìyìn. Àkọ́pẹ́ ọkùnrin yìí láì níṣe ìpèníjà rẹ̀ àti ìbànújẹ́ rẹ̀, ó wọnú tẹ́ḿpìlì Ọlọ́run lọ, ó gbé ohùn sókè sí Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run nulẹ̀, ó ń ṣe ìfẹ́nú Ọlọ́run, ó ń gborúkọ Ọlọ́run gámbẹ̀. Akọ wípé lójijì áńgẹ́lì Ọlọ́run tọ̀ wá, èyí tí a mọ̀ sí Gabriel, ó tọ̀ wá, táwọn mùsùlùmí ń pè ní Jubril, ó múrò ìyá ìtọ̀ wá, ó sọ fún Zakaria, ó ní níwò yẹ́ ẹ̀mí ìyàwó rẹ̀ yóò fi ní ṣoyún, yóò fi ẹ̀yìn gbọmọkù, ẹni arúgbó òní. Ọlọ́run yà lẹ́nu, Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀. Arákùnrin yìí ó kú òǹbí tó wà tòun ti ìyìn àti ọpẹ́. Mo fẹ́ kó o mọ̀ wípé ní gbogbo ìgbà tí o bá yin Ọlọ́run, ní gbogbo àkókò tó o bá yin Ọlọ́run, gbogbo wákàtí tó o bá yin Ọlọ́run, ó ń ṣílẹ̀kùn yanu ni, ó ń ṣílẹ̀kùn yanu ni. Ó ń sọ pé Olúwa, áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ rẹ̀ ràn sáyé mi. Tó bá wo àsìkò yẹn, Sakaraya ò bèèrè lọ́wọ́ pé Olúwa fún mi ní ọmọ o, torí inú ọkàn ẹ̀ ó ti darúgbó, ìyàwó ẹ̀ gan ti darúgbó. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbé wọn lè ṣe nǹkan oṣù mọ́, ṣùgbọ́n torí pé kò ṣíwọ́ yìí, gbọ́ mi, tá bá ní àkókò àti wákàtí yìí, àkókò tọ́lọ́run gba ẹ̀yìn ẹni, ṣé o mú pàtó máa gbọ́ tiẹ̀, àbò pàtó máa gbọ́ tiẹ̀. N tó ṣe pàtàkì fẹ́mi àti wọ́n nìyẹn, láti fi gbogbo ìgbà máa yin Ọlọ́run, láti mọ rírì orí ẹ̀. Ọkùnrin yóò mẹ́pọ́jọ́ yìí ló máa pàdé ìyanu òun, kò mẹ́pọ́jọ́ yìí ní òṣì àti òṣè, ìtìjú àti ẹ̀gàn máa pinnu ayé o. Ó wọnú tẹ́ḿpìlì Ọlọ́run lọ, ó yìn lógo, ó ń ṣiṣẹ́ ìsìn rẹ̀, ṣùgbọ́n lójijì áńgẹ́lì Jùbílà yọ sí, tá à ń pè ní jẹ Gabriel, ó yọ sí, ó sọ fún Sakaraya, Olúwa ti ríṣẹ́ ìríjú rẹ̀, Ọlọ́run ti rí ìyìn rẹ̀, ó sì gba ọpẹ́ rẹ̀. Mọ́mì kan má fòyà, níwò ìyọ́ tó ń bọ̀, ìyàwó rẹ̀ á fi ní ṣoyún, á fẹ̀yìn gbọmọpọ̀. Ọmọ Ọlọ́run láì fọ̀tápè, ó jọ Sakaraya lójú, ó jọ lójú. Àwọn mùsùlùmí ń pè ní Sàkáríyà o, ó jọ lójú kò yé,
ó wọjọ́ orí ẹ̀ ó wá ń bèèrè áńgẹ́lì pé ṣó lè ṣeé ṣe. Áńgẹ́lì sọ pé torí pé ìyìn ẹ̀ pọ̀ níwájú mi ní jẹ́ kí àìgbàgbọ́ rẹ baṣẹ́ àmì àti ìyanu yìí jẹ́. Ó ní gbọ́ látòní àlọ o ò ní lè sọ̀rọ̀ mọ́, wàá máa gbọ́ o ò ní lè sọ, o ò ní baṣẹ́ àmì àti ìyanu yìí jẹ́. Ọmọ Ọlọ́run lábẹ́ àánú Ọlọ́run láì fi ọ̀tá pè, ìṣẹ̀lẹ̀ ayọ̀ náà ṣẹlẹ̀, ìyanu náà ṣẹlẹ̀ lójú ọgán. Bàbá àlùfáà gbọ́rọ̀ mọ́, kò lè sọ̀rọ̀ mọ́, bàbá ti dòdì. Torí pé ìyìn ò kí ń gbà kíṣẹ́ àmì àti ìyanu èmi àti wọn kó bàjẹ́. Ìyìn máa ń fagídí lo agbára lórí èmi àti wọn ni. Torí pé nígbà tó yin Ọlọ́run, Ọlọ́run ò yin ò yin èèyàn. Gbogbo ohun tó lè bá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn jẹ́ Ọlọ́run ò ní gbà láàyè, kò ní gbà láàyè. Ìyìn ànábì Sàkáríyà tá à ń pè ní Sẹkẹrẹ́à ó ní agbára, ó ní ìtumọ̀ síwájú Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé gẹ́gẹ́ bí ọjọ́ orí rẹ̀ àti àdúrà ẹ̀bẹ̀ tó ti gbà kọjá tí ò rí ìdáhùn, ó lè má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìyàwó rẹ̀ finú ṣoyún tó bí ọmọ náà, a ní kí ìyàwó sọmọ lórúkọ tó rà pé ẹnu ọkọ ò lè sọ̀rọ̀. Ìyàwó sọ wípé Jòhánù lórúkọ ọmọ yóò máa jẹ́. A wò pé ìwọ̀ lélẹ́yìí, tá a bá bímọ nílùú Júù a sọ lórúkọ bàbá rẹ̀ ni àbí lórúkọ ìdílé rẹ̀ ni. A wá ní ká fọ́kọ náà ní báírò, ká fún tákàdá àti wúrà, ó kọ. Ńgbà tí ó kọ, Jòhánù náà dárúkọ ẹ̀, lẹ́sẹ̀kẹ́ náà ohun ẹ̀ là. Ìyìn á máa ṣiṣẹ́ ìyanu, á máa dáàbò bò yanu, á sì máa mú yanu fọwọ́. Mo fẹ́ kí ẹ wípé wákàtí ìyìn wákàtí tó lágbára ni ọmọ Ọlọ́run, má fi ṣeré. Ọlọ́run á gbàdúrà wa. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ káàbọ̀ padà níbi tí a ti lọ gbọ́ ọ̀rọ̀ ìṣítí nípa ohun tí ìyìn jẹ́ sí Ọlọ́run. Ẹni wọ́n ti bá wa sọ̀rọ̀ lónírúurú àwọn ìdí tí a fi gbọ́dọ̀ yin Ọlọ́run, ohun tí ìyìn jẹ́ sí Ọlọ́run alààyè, ìhà tí Ọlọ́run kọ sí ìyìn, gbogbo ẹ̀ ṣe dúró lónírúurú ọ̀nà. Ọjọ́ mẹ́jọ ni kí a tún fi ìpàdé sí. Àrí títí di ọjọ́ mẹ́jọ náà, orúkọ mi kò yí padà, David Adúlẹ́wà. Ẹ máa yin Ọlọ́run déédéé.